ti gbọ́ pé bàbá aláyọ̀ ló sọ́jọ́ ìbí o. àti gbọ́ Aláàjì Taofeek kẹ́pẹ́ láyé. ṣe ti gbọ́ pápá alájà Jimmy ló sọ́jọ́ ìbí o. àti gbọ́ bàbá aláyọ̀ máa pẹ́ láyé. ọdún kan ló máa jẹ́ ìgbà tó tẹ́ balọ̀ lọ́jọ́ ìbí òní o. Allahumma àmín àdúrà àgbà o. ọmọdé yẹn mọ́ Àdìsá Adé òní fẹ́ ìṣòpin o. lọ́lá oníṣẹ́ ńlá Muhammadu ya Rasulullah. ó yá àgbòfẹ́mi lẹ́ẹ̀jọ̀ra mo máa tó ti kérédé tó bá ti jórin tó dùn tó dẹ̀ tún mọ́gbọ́n wá. àgbòfẹ́mi lẹ́ẹ̀jọ̀ra èmi sáni ránṣẹ́ sí níbo la tún lọ́lọ́ ọ̀tẹ̀ yìí ẹ̀tẹ̀ tí ẹ wá gbọ́ òdìlú UK lọ́dọ̀ Aláàjì Taofeek. òní láti ṣàṣọjọ́ ìbí on the 4th of August. ọmọdé yẹn mọ́ mi ò kí wọ́n máa ṣe kú láéláé. ìgbà ọdún tẹ́ bá lò ọdún kan náà ni a jẹ́. Aláàjà Jimmy ní káàkì ẹ̀ lónìí ọjọ́ tẹ̀ wá sáyé. bẹ́ẹ̀ni happy returns for lọ́jọ́ ìbí wa. ọjọ́ lọ́jọ́ yẹn tí Taofeek ọmọdé yẹn mọ́ wáyé tèwe tàgbà ló ń kí màmá àti bàbá kú ewu. ìgbà tó wà nínú oyún nínú ìyá tó bí ẹ sáyé Ọlọ́run mi bá rán àwọn màláíkà sí ẹ. ó sọ pé kán bí ẹ ọdún mélòó ló fẹ́ lò láyé. ó sọ pé ó máa pẹ́ Ọlọ́run bá fàṣẹ sí i. ó tún ní kán bí ẹ ìlú wo ló wù ẹ́ gbé. UK ló mú ibẹ̀ náà sá ló ń gbé. àrísì tí wọ́n ń kọ́ ṣe tó pọ̀ ní àdínkù kéré. èèbà oníṣẹ́ tó bá ṣe láyé wàá jèrè rẹ̀ pẹ́pẹ́. olóríire ló fẹ́ jẹ́ àbídákejì kó wí. ó sọ fún màláíkà wípé olóríire ni wàá jẹ́. àkọ́fẹ́ kí wá la tún fẹ́ wí lójú ká ṣàdúrà fún ẹ. lónìí tó wá sáyé ọjọ́ kẹrin oṣù kẹjọ. orúkọ tó ń jẹ́ ó ti tó làdúrà fún ẹ. wàbílà Taofeek wá máa ṣe tó kẹrin ni. aya tó fẹ́ wò aya tó fẹ́ àtọmọ tó bí wọn ò níyàn láyé. ẹ̀kọ́ lọ́jọ́ ìbí sani Allahumma àmín. eba many happy returns fọlọ́jọ́ ìbí wa. ọdún kan ló máa jẹ́ ìgbà ọdún tẹ́ bá lò láyé. ó yá lórí Fuji Music níbi tí a ti ń bọ̀ ibẹ̀ sálà ó fà bọ́ sí. mo fẹ́ lọ kọ́ lọ́jọ́ ìbí Aláàjì Taofeek. Àdìsá Adé mi bàbá aláyọ̀. ọkọ Àríkẹ́ mi Alájà Jùmọ̀kẹ́ o. bàbá Taoreed mi Michael Ìṣọ̀lá. bàbá Farouk mi tó ń jẹ́ Àjàó. bàbá Farid mi tó ń jẹ́ Àyìndé. bàbá Ramadan mi tó ń jẹ́ Àjàdí. owó bàbá Ṣera mi tó ń jẹ́ Bàràká. èmi mo mórí kí ẹ máa gbọ́ mi Àdìsá. ọmọ Ọ̀yọ́ Aláàfin ṣe bẹ́ẹ̀ nílé. òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ́ ńlẹ́ ọmọ Àtìbá. ọmọ àpárá ọmọ inú ń bẹ gan nìyí. ará ìsàlẹ̀ àká sóńgbà Àdìsá. ọmọ tínú bá bíkì aya lumi. inú bá bómi omi ajé igi lọ. ọmọ padà nìyẹn. ọmọ padà lákọ ìdá nìyẹn. ẹ̀yin làjẹkùnrin ọmọọba ló lé ní. tẹ́tù ìjọba lóhùn ẹ̀rọ o. ọmọ òun lọ́kọ́ sani tó ti sàlẹ̀ àkáwá. ajíṣe bí Ọ̀yọ́ láàrin Aláàjì Taofeek. Ọ̀yọ́ òkúkú ní ṣe bí bàbá ẹni kọ̀ọ̀kan. Alájà Síyáàdà pin Àríkẹ́ mi jù mí. òun ló sọ pé kíkí adé orí tòun. happy birthday to you Aláàjì Taofeek. ọlọ́jọ́ ìbí ẹ̀mí á ṣe kú pọ̀ o. àkùnfẹ́.